A kú dédé àsìkò ìjáre ní gbogbo ibikíbi tàbá tuntun láǹfààní láti máa wo ìkànnì yìí. Benjamin Olúwaṣẹ́gun Olúwapamẹ́rin lórúkọ mi. Tó bá yẹ pé first time títí ní eléyìí tẹ́ máa darapọ̀ mọ́ ìkànnì lọ́fàṣẹ́ náà sì lè jásì ẹ bá subscribe sí ẹ̀wẹ̀gbẹ́ rẹ̀ ọ̀hún ẹ̀rọ máa kọ̀ọ̀kan níbẹ̀ tó lè bá máa pè ní notification bell ẹ bá wa tẹ̀ tán kọ́ yóò gbọ́sọ̀ mẹ́ta kan wá tí ń bẹ lókè òní kẹ́ mú option a lé àti lí tó lè bá máa pè ní option all nǹkan bá wa tẹ̀ bá ti tẹ̀ tán èèyàn dára ẹ̀ láǹfààní láti máa wo ìkànnì yìí ní gbogbo àtàwọn ìtọ́ bá ti jáde. Àṣírí kan ló tú. Àṣírí ọ̀hún wá jẹ́ àṣírí tó lágbára. Naturally ó yẹ kí n pè ní rúmọ̀. Bàbá o, Mr. Tunde Okoli mi ní wáńtì. So, God bless you sir. Àṣírí tó tú yẹn mi ò lè gbà pé bẹ́ẹ̀ kọ́ lórí. Torí normal ground mo máa sọ wípé allegedly tàbí ká sọ wípé rúmọ̀. Ṣùgbọ́n Yorùbá ní tí ò ṣe rí àìpó tún dé. Ntọ́ bá ti ń ṣe èèyàn lemọ́lemọ́ ó ti di routine. Bàbá wa Aláàfin àná Ọba Lámídì Adéyẹmí ẹ má gbàgbé o mo ṣèlérí kan o wípé ọ̀rọ̀ tí ó tàbùkù Aláàfin Ọ̀wọ́ Adé Àkàndọ̀rọ̀ Awíkonko ò ní sọ. Ọ̀rọ̀ tí ó tàbùkù gbogbo Ọ̀yọ́ generally Àkàndọ̀rọ̀ Awíkonko ò ní sọ. Ọ̀rọ̀ tí ó tàbùkù àpèrè Aláàfin Àkàndọ̀rọ̀ Awíkonko ò ní sọ. Ṣùgbọ́n yìí ò túmọ̀ sí pé a ní sọ̀tàn tàbí ká rí nǹkan ká má lè sọ. No, eléyìí ò lè mọ́ wáyé. So because àwọn èèyàn mọ̀ mí ní man of my word. Tí n bá ti sọ nǹkan ní tí màá ṣe ni mo sọ yẹn. So now Kennedy tó fi rí bẹ́ẹ̀ ni wípé bàbá wa Aláàfin àná gbìyànjú díẹ̀ láti lé Ọọ̀ni tí Ilé Ifẹ̀ kúrò ní position bí tó wà. I can say that categorically. Ń pé wọ́n gbìyànjú láti lé Ọọ̀ni tí Ilé Ifẹ̀ kúrò ní position bí tó wà. Àkọ́kọ́ pẹ̀lú ìgbésẹ̀ tó wáyé nígbà tí bàbá wa Adésọjí Adérẹ̀mí tí wọ́n wàjà tí Aláàfin àná bẹ̀rẹ̀ sí ní appeal sáwọn gómìnà tó ń jẹ ní Ọ̀yọ́ state kan sọ àwọn di permanent chairman fún pàdé ìgbìmọ̀ lọ́balọ́ba tí Bọ́lá Ìgè fi sọ fún wọn wípé kò ṣeé ṣe. Ọjọ́ tí wọ́n fòye Ọọ̀ni oko Adésíjú Adéjọba ọjọ́ náà ni wọ́n declare as permanent chairman fún ìgbìmọ̀ lọ́balọ́ba. So now gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ gbogbo alamọ̀ ńgbà tí wọ́n dá pínlẹ̀ Ọ̀ṣun lẹ̀ tó kò pínlẹ̀ Ọ̀yọ́ nìkan láàrin àwọn ọba mẹ́ta tán láwọn máa rotate wàhálà tún dé. Gbogbo alamílẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí lórí ọ̀rọ̀ rotation. So ọ̀rọ̀ rotation yẹn kì í ṣe wàhálà Aláàfin Ọ̀wọ́ Adé rárá o. Ẹjá sọ tọ̀rọ̀ fúnra wa kì í ṣe wàhálà Aláàfin Ọ̀wọ́ Adé. Ẹ rí i pé mo ṣètò ńgbà kan pé Aláàfin Ọ̀wọ́ Adé òun ṣe oníjàngbọ̀n ṣùgbọ́n àwọn mọ́gbàmọ́gbà Ọ̀yọ́ ni ọ̀fọ́ba nísìnmi. N tó ti wà létò àtìlànà ni pé báláàfin bá ti jẹ o bó ṣe yẹ káláàfin orí lélẹ́yìí. Lóòótọ́ nìkan ti yí padà lóòótọ́ la ń gbìyànjú láti correct ara wa pọ́pọ̀lọpọ̀ nǹkan ló ti yí padà. Ṣùgbọ́n n tí wọ́n pè ní adití tí ọ̀dẹ̀ di tí wá láti inú ìyá ẹ̀ tètè ẹ̀ tó jẹ́ pé nǹkan kan ló ṣẹlẹ̀ tètè ẹ̀ fi di. Bóyá ìró àdó olóró ló wáyé o gbáwù bóyá àrò òbọ̀n ló di létí gbáwù bóyá ṣẹlẹ̀ ìjàmbá kan ló ṣẹlẹ̀ gbáwù lẹ́ẹ̀kan náà bóyá lé lówó. N tó ṣẹlẹ̀ ńgbà náà nìkan náà ni ó mọ̀ ràn mọ́nu. So àwọn agbọ́mọ̀gbọ́tán ìtàn àgbọ̀ọ̀gbọ́tán ìtàn táwọn èèyàn kan gbọ́ òun náà làwọn náà ń gbépò yẹnu káàkiri. So ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ní bàbá Aláàfin àná ti gbé kí wọ́n lè lé Ọọ̀ni tí Ilé Ifẹ̀ kúrò ní pòsíṣàn yẹn ṣe gbàgbé
ìgbà tí bàbá wa Aláàfin Ọ̀wọ́ Adé èmi Àkàndọ̀rọ̀ Awíkóńkó sọ wípé position tó ní wà ló wà lọ́kàn wọn reality ni kì í ṣe pé Aláàfin Ọ̀wọ́ Adé ni kíní yẹn wà lọ́kàn ẹ̀ bẹ́ẹ̀ bó ṣe wà lọ́kàn Ọ̀yọ́ bó ṣe wà nínú ètò àtìlànà wọn nìyẹn bí wọ́n ṣe fọkàn sí pé kó rí nìyẹn òye dẹ̀ yé mi pé mi àtẹ̀yìn jọ agree pé bí Ọ̀yọ́ ṣe rò ó nìyẹn tí ò bá ló jẹ́ kí bàbá ó dé kí wọ́n kọ́kọ́ sọ pé kán lọ rí sultan ló jẹ́ kí wọ́n kọ̀rọ̀ amalgamation ó jáde lọ́dọ̀ sultan ló jẹ́ kí ọ̀rọ̀ empire ó máa jáde lemọ́lemọ́ reason and purpose nìyẹn ló jẹ́ káwọn ọmọ Ọ̀yọ́ kan máa condemn ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba ní south because wọ́n believe pé Ọọ̀ni náà ló tún spearhead ẹ̀ ló jẹ́ káwọn kan condemn wípé council of traditional rulers lórílẹ̀‐èdè Nàìjíríà pé kò ní mínì kò ní iṣẹ́ kankan tó ń ṣe ló jẹ́ kán condemn ẹ̀ why torí pé kì í ṣe Aláàfin ni ó ṣolórí ok now àtẹ̀jáde tí mo wá rí ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà ló ti rí torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló send ẹ̀ sí mi now I am a com o so torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló send ẹ̀ sí mi kí ni tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá Aláàfin àná tí wọ́n lọ sọ́dọ̀ vice president ń pé kí vice president ó pàwọ́dà táwọn ṣe kí wọ́n vice president tó pàwọ́dà táwọn ṣe kí wọ́n sọ àwọn di kí wọ́n ipò tí Ọọ̀ni wà kí wọ́n yọ Ọọ̀ni kúrò ń bẹ̀ kí wọ́n fi àwọn ṣe olórí aládé response vice president mi mọ̀ bóyá èyí náà bá pàdé now oríṣiríṣi àwọn èèyàn ọ̀nà tí wọ́n gbàgbé kalẹ̀ lèmi ò like ká máa gbé gbogbo nǹkan kalẹ̀ lọ́nà ìjà a lè bára wa sọ̀rọ̀ nítùbínùbí ká pass message across láì búyàn tàbí láì ṣépè fún yàn so gbogbo àlà ń dàgbà sí lójoojúmọ́ tó yé dẹ̀ ń yé wa sí lójoojúmọ́ lóòótọ́ ìbínú ọmọ polówó hàn lẹ́sẹ̀ńlẹ̀ tínú bá ń bí gbogbo wa we do react so now bẹ́ẹ̀ nìkan ṣe sọ lélẹ́yìí Yorùbá Ọ̀yọ́ people are disturbing us in Yorùbá land ẹ̀yin náà gbàgbọ́ pé kàndá ti wà nínú ìrẹsì now topic tán fún àpilẹ̀kọ yẹn ni how Professor Ọ̀ṣínbàjò disgraced late Alaafin Adéyẹmí III when Alaafin went to Abuja in 2015 over supremacy with Ooni of Ife. Are you getting me? So kó tó di pé wọ́n jẹ Ọọ̀ni tuntun ní kété tí Ọọ̀ni Adéyẹyè àbí ẹnu mi àgò ní kété tí Ọọ̀ni Olúbùsì Ẹ̀bìtì kí wọ́n pèrè tó wàjà ni bàbá Aláàfin lọ sí Abuja mi lè dispute ẹ̀ pé wọn ò lọ rárá ẹ mọ̀ kéèyàn gbẹ̀rí èèyàn jẹ́ pé àẹniyàn ò lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti rí ní gbàgede kò lè jẹ́ ká dispute ẹ̀ àkọ́kọ́ ṣé lè tí bàbá dismantle Ilé Ifẹ̀ níta gbangba la fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀kejì ṣé lè tí bàbá sọ wípé àwọn làwọn yọ Ládọjà kúrò nípò president sọ pé wọn mọ tó fẹ́ fi yọ sọ pé ẹ mọ tẹ́ fẹ́ fi yọ àbí àwọ̀ fún yín tẹ́ fi yọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo eléyìí n tó sọ fún wa ni wípé ẹni tó lọ sójú ogun tó pààyàn 6 ó délé ó sọ fún wípé ojú ogun le o èèyàn 6 mo mú balẹ̀ o irọ́ ni ó pààyàn 6 ó bọ́ sẹ́kùlé ó tẹmọdé 6 pa ó fa àkàsọ̀ ẹ̀kọ́ 6 mọ́ra
ọ̀sán pọ̀npọ̀npọ̀n ẹgbá yóò ta ó nà yàn mẹ́fà láyò mẹ́fà gbé bójú ọ̀bà tó togun lóòótọ́ ojú tó ti lé. So in 2015 Alaafin Lamidi Adeyemi went to Abuja to seek. So like I said, kí wọ́n tó jẹ Ọọ̀ni tuntun nìṣẹ̀lẹ̀ yẹn wáyé. Mi ò lè jiyàn rárá, mi ò lè sọ pé kò rí bẹ́ẹ̀ rárá, mi ì dẹ̀ lè sọ pé wọ́n kúùkọ ẹ̀ ni, kò sẹ́ni tó máa kúùkọ ẹ̀. Lóòótọ́ l'Aláàfin máa lọ ń pé ẹjẹ́ àpawò dàtà ò ṣe Ọọ̀ni nìkan báwo ńgbà tí wọn ò tí ì jọ ní ẹ jẹ́ kí n take position yẹn. Bàbá ọmọ wípé ó ti wà registered, and again mistake táwọn kan ṣe wípé Awólọ́wọ̀ ló dètò ìgbìmọ̀ lọ́balọ́ba rú, because mo gbọ́ nǹkan táàfà kan sọ láti Ìbàdàn tó ń sọ pé àwọn èèbó ni wọ́n kọ́kọ́ bà nǹkan jẹ́ káwọn olóṣèlú náà tó bà nǹkan jẹ́, pé especially Awólọ́wọ̀ pé lè táwólọ́wọ̀ dálẹ̀ ńbẹ̀ kò ló ń kà kò sí máa fẹnu sọ. Well, onítọ̀ náà ọmọ Ọ̀yọ́ ni, so a ti mọ ibi tí ń bọ̀rọ̀ lọ. Lóòótọ́ o ti pọ́ wílàwí àpé o ti wílàwí àpé o ti pọ́ wèé, but having said that, òwe máa ń jọ tẹ nígbà míì téèyàn gbọ́dọ̀ dákẹ́ tàbí téèyàn ò ní lè dákẹ́ pé èmi ló ń pòwe mọ́ o, èmi ló mọ́ lójú o. So bàbá wa ní mọ̀ pé ó ti wà lákọọ́lẹ̀ bẹ́ẹ̀ láti 1937, because tá a bá sọ̀rọ̀ nípa archive àti mú jáde rí nígbọ́dọ̀ 1937 nípàdé ìgbìmọ̀ lọ́balọ́ba kọ́kọ́ wáyé nílùú Ọ̀yọ́ ní tàkọ́kọ́ ti wáyé. Ọọ̀ni ló spearhead ẹ̀. Èyí tó wáyé ń Bàdàn Ọọ̀ni ló lead, èyí tó wáyé ń Ilé-Ifẹ̀ Ọọ̀ni ló lead, èyí tó wáyé ń Jẹ̀bú Ọọ̀ni ló lead, èyí tó wáyé lẹ́gbàá Ọọ̀ni ló lead, èyí tó wáyé ń Benin Ọọ̀ni ló lead. Láti gba yẹn náà ti gèsè tẹ̀ pé Ọọ̀ni ní olórí ìgbìmọ̀ lọ́balọ́ba nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Having said that, bàbá lọ bẹ̀ kí wọ́n fà wọ́n jẹ́, wọ́n ní rárá o kò ṣeé ṣe o, àwọn ó dúró dìgbà tí wọ́n fọ̀ ní tuntun jẹ́, torí kò sẹ́ni tó lè àkọ́kọ́ ni pé kò sẹ́ni tó lè represent Ọọ̀ni rárá o nínú ìpàdé rárá. Ọọ̀ni kan kò tiẹ̀ gbọ́dọ̀ sọ pé kọ́ba kẹ́kọ́ lọ represent o, ojú àwùlàwò fi gbọ́bẹ̀, kò sẹ́ni tí fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ rán mọ́ ẹ, torí tó bá ní kọ́ ọmọ yànyàn rán yàn ń sẹ́ nígbà tó ń fipò tó wà tàfàlà ni o. Ọ̀rọ̀ ayé òde òní ò sí ń bẹ̀ òní wọ́n ti pín ni, wọn kì í pín ogún ilé lẹ̀dọ́mọ oko. Ó wà ń bẹ̀ gan wọ́n ń tójú rẹ̀ yàn ọ́ mẹ́bọ, lọ wà ń bẹ̀ gangan wọn ò pín dáadáa. Ambọ̀sìmọ́sì ìgbà tó bá kúrò ń bẹ̀ tó sí ń bẹ̀ tó rìn jìnnà síbẹ̀ tàbí tó sọ pé kẹ́nìkan lọ bọ́ bójútó, kò sẹ́ni tí báyàn bójútó. Wòsàndèmí ò lè jo nísọ̀ Yorùbá wí. Wòsàndèmí ò lè jo nísọ̀, ń ṣe bí ìyá kò ní jọ̀yà, ń ṣe bí bàbá ò ní lè dàbí bàbá. Ńgbà tí èèyàn bá jáláìsí tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí lérí, ẹ fi wọn lè bá wọ́rì sáwọn ọmọ ẹ̀ máa tọ́jú wọn, ń ṣe ìyá fún wọn, ń ṣe bàbá fún ẹ̀rọ ni o. Ńjọ́ tẹ ti da yẹ̀pẹ̀ lókù lórí tí kálukú ti lọlé ni wọ́n ti máa pé bàbá ẹgbẹ́ máa yọ ọmọ tó bí o. So kí mọ́ gbàsìkò yìí kì í sì mọ́ dáyìn lágara. In 2015, Alaafin Lamidi Adeyemi went to Abuja to seek for a chance of representing the Ooni's official position at the federal level after Ooni Sijuade demised. On getting there, Adeyemi III met the President Buhari and explained his reason for coming. Buhari advised Adeyemi III to go and meet his vice Osinbajo because he's a Yoruba man and he knows more than him in Yoruba histories, traditions and culture, which is very, very correct, which was very, very correct. Why? Buhari ò lè decide fún wa. Buhari ò mọ̀ nǹkan kan pa ilẹ̀ wa. Tí Buhari bá fẹ́ intervene yóò kàbùkù. So Ọ̀sínbàjò náà ni kí wọ́n lọ rèé bá. Ọ̀sínbàjò tí wọ́n dẹ̀ lọ bá, Ọ̀sínbàjò iṣẹ́ ọmọ kékeré kì í ṣe mọ̀jẹ̀sín, kò ní láti ṣẹ̀ṣẹ̀ lọ lílọ gbèsè, ọmọ right answer. So as Adeyemi got to the office of the vice president, he was well welcomed and accommodated. Adeyemi still explained his reason for coming to Abuja, and he said he doesn't want the vacant space of Ooni to affect the National Traditional Council of Obas. Òjé tí bàbá yọ́lé wọn lọ́wọ́ ni wípé káàyè yẹn mọ́ sófo, ẹ jẹ́ kí n máa di
títí tí wọ́n fi jọ Ọ̀ọ̀ni mi. Ká ní wọ́n ṣe mistake ṣé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wà di àti tòjé bolóòsà lọ́wọ́ ó kú bàbá ẹni tí ó bọ. Kò sẹ́ni tí yóò lè gbà padà lọ́wọ́ Aláàfin mọ́. Ẹ jẹ́ kéèyàn mọ sáǹdì nínú orí wa. Ìgbè kò sẹ́ni tí yóò lè gbà mọ́. Ibi tí ó padà rìsọ́ọ̀tì sí ni ọ̀rọ̀ Akíntọ́lá pẹ̀lú Awólọ́wọ̀. Ntọ́sẹ̀ gbogbo supremacy nǹkan tá à ń sọ nísìnyí erémọdé ni ìbá jẹ́ lẹ́yìn tí ìbá máa ṣẹlẹ̀. Yọkàn dàbí ọ̀rọ̀ Awólọ́wọ̀ ni àti Akíntọ́lá àkòjé bolóòsà lọ́wọ́ because ìṣẹ̀lẹ̀ àárín Awólọ́wọ̀ àti Akíntọ́lá majority àwọn èèyàn ń dá Akíntọ́lá lẹ́bi majority tọrọ òye bíi wa à ń dá Akíntọ́lá lẹ́bi. Bàbá wò pìlẹ̀ ọ̀rọ̀ dáadáa a rí i pé bàbá Awólọ́wọ̀ náà wọ́n fẹ́ ń lékun méjì ni with due respect sí bàbá torí pé ẹni tó ní rẹ́kọ̀dù wọn lẹ̀ Káàárọ̀ Oòjíire kò wọ́pọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ wọn bí ẹ lékun méjì ni. So because bàbá Akíntọ́lá ló wà ní federal tẹ́lẹ̀tẹ́lẹ̀ Awólọ́wọ̀ wà ní western region. Awólọ́wọ̀ fẹ́ lọ sí federal láti jẹ president. Wọ́n ní Akíntọ́lá máa bọ̀ ní western region kó máa bọ̀ ní western region. Níbi tí bàbá ń lọ ní federal kò gbá mọ́. Bàbá fẹ́ kí Akíntọ́lá kú òǹbí táwọn ti kú eléyìí ò ṣeé ṣe mọ́. Ńlọrọ́ fi di àti kò jẹ́ bolóòsà lọ́wọ́ kú bàbá ẹni tí ó bọ̀. Ní gbólóhùn bí ọba ṣe bọ́ á sì gé lónà jẹ́ jáde. Gbogbo alámọ̀ tó padà rìsọ́ọ̀tì sí ńlọ rìsọ́ọ̀tì sógun wẹ̀ tiẹ̀ ńlọ líìdì sógun abẹ́lé tó wáyé nítorí ńlọ líìdì sí tẹgbàjọba ńlọ dẹ̀ líìdì sógun abẹ́lé. God bless you Mr. Ola from Canada mi ni wáyé tìṣà. So àwọn kankan ń bẹ Yorùbá ní ọ̀rọ̀ tí ó dìjà lóru alẹ́ tàbá àlà láti fàwé ẹ̀yà. Ọ̀rọ̀ tí ó dìjà tó gbà tó bá dòru ẹjá fàwé ẹ̀yà ká tó sùn. Ẹjá sọ nítùbínùbí ká yanjú ẹ̀ kó tó di pa sùn ká fàwé ẹ̀yà pé ọ̀dà ní tí ó fi táfi máa jà lóru ẹ̀ mọ́ jàjà ẹjá ṣe báyìí. So báwọn Ọ̀sínbàjò bá gbé ìgbésẹ̀ míì nígbà yẹn honestly kò sí ẹni tí ó question wọn because kò sọ̀rọ̀ ní kankan lórí àlééfà nígbà náà láti question wọn. So àkàngbà kámúnà ni and to God be the glory. Ká ní Ọ̀ọ̀ni Adéyẹyè náà lọ padà jọba dàjọ́ ni nísìn tí wọ́n dẹ̀ ti gbé kinní yẹn fún ọba Adéyẹmí nítorí Ọ̀ọ̀ni Adéyẹyè máa sọ nísìn ni pé ẹ wo ẹ fọ̀rọ̀ supremacy lẹ̀ bí ìlú ṣe fẹ́ da lóyìn kágbón lò bá a ṣe fẹ́ ṣàǹfààní fáwọn èèyàn lò ní ká tẹpẹlẹ mọ́ nítorí Ọ̀ọ̀ni Adéyẹyè ọmọ sọ nìyẹn o. Ọ̀ọ̀ni ilé ọ̀rá yìí pé èèyàn bá yàn ja ìjà supremacy kankan o. Ọlọ́run ọba mi ń gbọ́. So God bless you sir, God bless you ma. Ọ̀ọ̀ni Adéyẹyè ọ̀rá kò láǹfààní wọn ò ní time wọn ọ̀rá yìí pé à ń jìjà supremacy. Wọ́n sọ pé kábíyèsí Ọ̀ọ̀ni position Ọ̀ọ̀ni ni wọ́n ti gbé fàlàfin yẹn sọ pé kí wàá ní kílẹ̀ fẹ́ ká ṣe sáà máa lọ jà ní ẹ wò ọ̀rọ̀ ìṣèjọba nísìnyí ti kọjá gbogbo bẹ́ẹ̀ yẹn jàre kí láǹfààní táwọn ìlú fẹ́ jẹ báwo ni ìlú ṣe fẹ́ dàgbàsókè development ní kẹjá bójútó ẹ wò ẹ fọ̀rọ̀ olórí kan sílẹ̀. So lóòótọ́ gbogbo ọmọ Káàárọ̀ Oòjíire ni ò ní gbà mo ń fi léyìn sáwẹ́wà ni kò lè wáyé láéláé o kò lè wáyé bóyá nísìn àbí lọ́dún tí ń bọ̀ àbí lọ́jọ́ iwájú kò lè wáyé láéláé. Ó ti wà létò bí ìṣe wà títí ayé ò fi parẹ́ nu àfi tí ìbá ṣe lé Ifẹ̀ gbogbo àti jáde lókù. Then ń bò lọ́ba dé náà okay he said he doesn't want the vacant space of Ooni to affect the National Traditional Council of Obas. Ipò tó ní fílẹ̀ àfẹ́ kó ṣòfò ló jẹ́ ká máa ṣe. Wọ́n jẹ́ òye bàbá wípé National Council of Obas gan immediately tí Ọọ̀ni okùn Adésíjú Adé ti wàjà làwọn ti tilẹ̀kùn mọ́ làwọn ti stop ẹ̀ làwọn ti suspend ẹ̀ ó dìgbà tán bá jẹ Ọọ̀ni padà kó tó tẹ̀síwájú padà. Can you now see the power of Ooni in the old southwest in the old federation? So kì í ṣe nǹkan téèyàn ń lọ́bì fún ẹ̀tọ́ ni ojúṣe ni bó ṣe yẹ kó wà ni bó ṣe yẹ kó jẹ́ ni bá a ṣe bá láyé ni bá a ṣe filẹ̀ sáyé ni. So
So he wanted to be representing the position Ooni was occupying before another Ooni is enthroned. Bàbá gbé kalẹ̀ ní Òjé, wọ́n wá bá bẹ̀rẹ̀ pàdé lọ́dọ̀ vice president Ọ̀ṣínbàjò nígbà yẹn. Òjé tí wọ́n yọ́lẹ̀ ni pé kí wọ́n kàn fi jẹ Ọ̀ọ̀ni míì ni. Irọ́ o, Òjé láti wọlé ni. Tí bàbá bá ti wọlé báyìí, a ti kò jẹ́ bolóòsà lọ́wọ́ ni yóò jẹ o. Kò dẹ̀ sẹ́ni tí ó gbéná wojú Àtàndá. Ààrẹ máa wẹ̀rọ lówó lódù bí èrè. Wọ́n máa jowú yọkọ lẹ́nu. Ó ti rójú olóró sí. Ta ni ó ta bàbá mi láyà? Ta ni ó sọ pé lébi Aláàfin ọ̀pọ̀ máa rí? Bàbá le naturally. Bàbá gbọ́n naturally. Bàbá lóye naturally. Bàbá mọ̀tàn naturally. Bàbá dẹ̀ lágbára naturally. Wọ́n dẹ̀ lo gbogbo ẹ̀ to the fullest. Àṣìṣe ẹyọ kan tí bàbá wa ṣe ni pé sísí Júdà sílé Ifẹ̀ àṣìṣe ńlá ni. Kì í ṣàìṣe téèyàn lè mú jẹ gbé. Lóòótọ́ bàbá ti dàgbà, wọ́n dògbó kó tó di pé wọ́n lọ. Kò dẹ̀ sí nǹkan tí ó ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ló wà noted. Àwọn èèyàn lè má gbé gbèsè immediately. Kò túmọ̀ sí pé bóyá àgbàgbé tàbá ní gbé gbèsè lé lórí. Rabọ̀rabọ̀ rẹ̀ lélẹ́yìí tí ń ṣẹlẹ̀ yìí. So, Professor Ọ̀ṣínbàjò told Lamidi Adeyemi, with respect, Professor Ọ̀ṣínbàjò told His Imperial Majesty Ọba Lamidi Adeyemi categorically that the Federal Council of Traditional Rulers has been suspended since the demise of the Obasijo Ade, and that no one could represent or replace the space. The government will be waiting until the new Ooni enthrones, and no Oba from Yoruba land to occupy or represent the position of Ooni at the federal level, because it is already in white level. It is already in white gazette since 1937, as documented by the then British Governor General of the Federation, Governor Bernard, and no one will change it. It's life and permanent. Títí ayé bí ó ṣe wà nù o. Àjẹmọ́nú ni àjẹwọ̀ ni, kò sẹ́ni tí ó yí padà láíláí tá yóò fi dọ̀run. So, now, kí n tiẹ̀ tó tẹ̀síwájú rárá. Ní Security Summit táwọn lọ́balọ́ba ṣe, Mr. Wálé Ọlá mi ní wáyé tí ń gbà kọ̀ọ̀kan, God bless you sir. So, tí àwọn ọba ṣe ní ìpínlẹ̀ Ògùn, gbogbo wa rí bàbá wa Aláàfin Ọ̀wọ́ Adé bọ́n ṣe wọlé ní high table níwájú àwọn ọba tó kù, opposite àwọn ọba tó kù. Olúbàdàn bẹ́ńbẹ̀, Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ bẹ́ńbẹ̀. Bàbá Ọ̀wọ́ Adé wọlé, wọ́n kí Olúbàdàn, wọ́n bọ̀ wọ́n lọ́wọ́, wọ́n bọ̀ Ọ̀ọ̀ni lọ́wọ́, wọ́n dẹ̀ wá jókòó sẹ́gbẹ̀ẹ́ Ọ̀ọ̀ni. Iye àtàpọ́nlé tó tó fún wa nílé ayé ò jù bẹ́ẹ̀ yẹn lọ. That is what we are expecting from both of them. À ń fẹ́ àjọṣepọ̀ láàrin àwọn méjèèjì. À ń fẹ́ báwọn méjèèjì ó ṣe lead tá a máa follow wọn pẹ̀lú ọkàn kan, pẹ̀lú inú kan, pẹ̀lú èròǹgbà láti mú ìdàgbàsókè bá ilẹ̀ yìí. A fẹ́ ìjà àgbà, a fẹ́ supremacy, a fẹ́ èmi jọ ìwọ ojú mi. So correction yẹn lè wáyé kí gbogbo wọ́n gbà kádàrá lẹ́ẹ̀kan náà pé Ilé Ifẹ̀ lórí ìrùn wa bá a ṣe bá ń lẹ̀nu kò dẹ̀ lè yí padà. Bó bá ti wá jẹ́ Ilé Ifẹ̀ lórí ìrùn wa, ẹnikẹ́ni tó bá ti wà lórí àpèrè Oòduà, onítọ̀ náà ni bàbá wa, irrespective ọjọ́ orí ẹ̀. Nígbà tí màá sọ̀rọ̀ ní ìsìn, mo ní bàbá wa Aláàfin Ọ̀wọ́ Adé. Ṣé ẹ gbàgbé ọjọ́ orí wa ò yàtọ̀ síra wọn? But position yẹn ló jẹ́ kí n sọ pé bàbá wa Aláàfin Ọ̀wọ́ Adé. Ó túmọ̀ sí pé ẹnikẹ́ni tó bá ti wà lórí àpèrè Oòduà, onítọ̀ náà ti di bàbá wa, bàbá gbogbo wa. God bless you all. So now, Alaafin returned to his palace, and since then, you have been planning of fighting Ife. Reality ni. N ló jẹ́ pé dédé tọ̀ ní tuntun dé. Ìjà ojúkorojú ni bàbá wa Aláàfin àná ń gbé kò wọ́n lójú. Even gan pé Ọọ̀ni tilé Ifẹ̀ lọ sọ́dọ̀ wọn láti fìfẹ́ hàn, but still
bàbá lè mọ́ bá wọn jà ń gbà tán jọ wà ń bẹ̀ wọ́n jọ kíra wọn dáadáa wọn ó dìde mọ́ra wọn ó dì mọ́ra wọn ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ tí wọ́n tó ń gbé lẹ́yìn ẹ̀ àwọn ìgbésẹ̀ tó ń dá nǹkan mìíràn lẹ̀ ni àwọn ìgbésẹ̀ tí ò ṣeé gbọ́ ni. So even when Oba Lamidi Adeyemi was alive, Ooni went to him still. Oba Adeyemi Lamidi was doing everything indirectly against Ife. Reality ni Ooni Adeyeye, by narrating different fabricated histories here and there to confront the present Ooni Ojaja in order to cause conflict between the two of them. Oba Adeyemi was taking different steps to make sure he and Ogunwusi started another supremacy conflict. That one is not a rumor but reality, because gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ńgbà náà ibi tó channel lọ náà nìyẹn. Ṣé gbàgbé ń pé àwọn ọba méjì kan wọ́n confront Ọọ̀ni ní gbangba, Olúwo, Olúgbò. Olúwo, Olúgbò. Ẹgbẹ́ ẹ̀ sàn. Mo lè bó ṣe ń gbẹ báwọn. Sọ̀tàn sílẹ̀ ni. Ó yá filẹ̀ sílẹ̀kùn. Ẹbọ nílọ. So now mo fẹ́ kárí ẹ̀ disturb wa ni o kọ́kọ́ palẹ̀kùn ẹ̀dẹ́ kó fún rẹ̀ náà. So filẹ̀ o ti fẹ́ pọ̀ ready. O lè ti fẹ́ lọ pa. So now torí àtẹ́gùn. So àwọn ìrìn àjò tí mo wá ní kò lè dàbí o, okay, but nevertheless. So ṣé gbàgbé wípé lásìkò tí bàbá wa Aláàfin tí wọ́n lọ rèé kí Olúwo tó ti sọ fún atẹ́tẹ́lẹ̀ wípé Ifẹ̀ lórí ìrùn gbogbo wa, Olúwo tó jọba tán tó wá sílé Ifẹ̀ tó lòun wá sílé àwọn, Olúwo tó ti sọ wípé Ọọ̀ni Adéyẹyè ló lórí gbogbo ọba pátápátá pé kò sọba tó lè change ẹ̀, kò sẹ́ni tó lè lọ́wọ́ adẹni tí àtàkì Ọọ̀ni yára ń díà. So bí tí ọ̀gbọ́yìn kìn inú kì í bà á jẹ́. Ṣé gbàgbé kó tó di pọ̀ Ọọ̀ni Adéyẹyè dé ọ̀tẹ̀ ti wà ńlẹ̀ láàrin àwọn ọba kan nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Ẹ má jà dárúkọ because àwọn méjì ò sí láyé mọ́ láàrin wọn. Aláké Ẹ̀gbá nìkan bàbá yẹn ni kì í bá wọn sí bí ọ̀tẹ̀, bàbá yẹn ò sí bí ìpàdé ọ̀tẹ̀ rí láyé. Mi gbọ́ pé Aláké Ẹ̀gbá wà bí ìpàdé ọ̀tẹ̀ rí. Tán bá sọ pé èèyàn fi rẹ̀ sípò ọ̀jọ̀wọ̀, Aláké Ẹ̀gbá wọn ń sọ ń parẹ́. Aáyán sì dán kú ni, bàbá yẹn ó dán kú ni, yóò dàgbàdògbò yóò dán kú. àbàwọn elébele ò ní kàn wọ́n. Ẹ lè sọ̀rọ̀ pé àwọn ọba kan ṣèpàdé ọ̀tẹ̀ kan gangan kẹwàá borúkọ Aláké Ẹ̀gbá ń bẹ̀. So now okay, ẹ jẹ́ nǹkan tí mò ń kà lọ dílẹ̀. Ọba Adéyẹmí made step to send his people from Ọ̀yọ́ to Ifẹ̀ in Modakeke to give crown to the then new king, Ọba Toriola, but Ojaja took charge. That was reality. Mo ti sọ́rí. N bá sọ pé mo sọ́rí, á jẹ́ pé mo wà ń bẹ̀. Tàkọ́kọ́ gan pé ìṣẹ̀lẹ̀ nìyẹn. So now, Ọba Adéyẹmí III still lobbied with former Ọwọ́ Aromọláran to fight the Ooni in Ọ̀ṣun chairmanship of Obas. Ọba Adéyẹmí made sure he confused Olúwo Rasheed not to respect the Ooni when he visited Olúwo, and Olúwo later went to Ọ̀yọ́ and he revisited Ọba Adéyẹmí III. That's when Olúwo completely changed against the Ooni Adéyẹyè. Alaafin Adéyẹmí went to Olúgbò in Ondo as well.
That's when Olugbo became another person against the Ooni Ogunwusi with different fabricated histories against the Ooni and Ife throne. And then, nínú ọ̀rọ̀ tí bàbá Olugbo sọ nígbà náà, tí wọ́n fi ń sọ wípé àwọn làwọn ní Ilé Ifẹ̀, àwọn gangan ló yẹ káwọn àwọn lè jọ ní nǹkan nǹkan, èdè ọ̀sán gangan ọba Mákin ló nífẹ̀ẹ́ Ìgbàdógóje, wọ́n wá ń rìfà wá sí Aláàfin pé bàbá Aláàfin sọ fún àwọn páwọn làwọn nífẹ̀ẹ́. Ni mo fi sọ wípé ẹkún ní satọ́kùn fún kan. Okay. Obadeyemi caused problem between the Ooni Enitan and the immediate past Awujale Ìjẹ̀bú-Òde until his demise. Bó tiẹ̀ jẹ́ pé Ooni lọ sọ́dọ̀ Awujale náà, gbogbo àwọn tí wọ́n bọ̀tọ́lọ̀ lónìí déédéé, gbogbo wọn náà ti lọ bí àgbáre kí kálukú wọ́n máa ṣe ń tọ́da. Now, some Ọ̀yọ́ indigenous behind all misunderstanding between Alaafin Ọwọ́adé and Baba Onírìṣà Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì olórí aládé gbogbo. Okay, it's a planned work so that the government can rise up and revisit the supremacy history. In tó gbé mi wá gangan nìyẹn. Wípé this can be true. Ngbé bá ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media yẹn, àwa kan ló jẹ́ pé naturally ní tí wọ́n ń sọ la fi ń fèsì. Meanwhile possible kan plan ẹ̀ lóòótọ́ nígbà tá a bá dàrú dé stage kan president máa wà force láti intervene so that tán bá wá pè wá kalẹ̀ àwọn bá ní kí ló ń fàjà gan wọ́n máa sọ pé irọ́ ọ̀rọ̀ lọ́balọ́ba ni kan gba agbára kúrò lọ́wọ́ ẹnìkan kan má gbàgbára fẹ́ nìkan. Ó ti wáyé rí bẹ́ẹ̀ nínú ìtàn kan tí mo gbọ́ àbí nínú ìtàn kan tí mi náà ti sọ. Bàbá kan ló bímọ, ó bímọ ọkùnrin tó pọ̀, ó níyàwó mẹ́ta, náà ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ sábíamọ dáadáa, wọ́n dẹ̀ bímọ ọkùnrin, ṣùgbọ́n ẹni tó jákọ́ bí bàbá wọn ìgbésí ayé ẹ fẹ́ jọ ìgbésí ayé tèmi, because nínú ọmọ tí màmá mi bí èmi nìkan ni mo kiri ọjà dáadáa. Yes, èmi nìkan mo kiri ọjà to the stage tí mo fi ní girlfriend. I do say it. Ó yẹ kẹ́ mọ̀ pé àkàndọ́ra kò ní mú kànmọ́kànmí ìdẹ́ ìparọ́. So èmi nìkan ni mo kiri ọjà, mo máa ń kiri ọjà. Ojú ìtì mi mo believe pé ọ̀nà ni mo fi lè support mọ́ mi nìyẹn because mo rákìtìyàn wọn pé o ní àdágbé àdáfọ̀ nìkan ní dàrú tí ń dá sọ̀. So ọ̀nà wo ni mo fi lè kún lọ́wọ́ nígbà tí ń lówó tí mo fẹ́ fún wọn, mo ní kí n bá wọn kiri ọjà. She always called me ọmọ alájé ọya wá tásàsà language mọ́ ìmínú ọya sáré wá tásàsà ọkọ mi wá tásàsà so ti jẹun tán sáré wá tásàsà lọ ọ̀tá o. So nínú ìtàn yẹn bàbá yẹn náà bí ọmọkùnrin, ó níyàwó mẹ́ta bí ọmọkùnrin tó pọ̀, ṣùgbọ́n náà àwọn ọmọkùnrin ẹ̀ ilé tó jẹ́ àkọ́bí nìkan ló sin bàbá wọn, ó ní bá bàbá wọn ṣiṣẹ́ oko, àwọn tó kù ọwọ́ táǹkù wọn sán kiri, wọ́n yọ̀lẹ́ ju ìsóòdì lọ. So ó wá dijọ́ kí ilé tó jẹ́ àkọ́bí yẹn wá lọ bá bàbá ẹ̀ pé láàárọ̀ kùtùkùtù kí dáàdi ń jọ kó bá òun wá ilẹ̀ oko díẹ̀ kó náà máa fi sin ara òun torí moment yẹn ó ti tó láti gbéyàwó. So ẹ̀rẹ̀ mọ̀ pá ti gbéyàwó ọ̀tẹ́jọ́ wọ ọbẹ̀ nídìjà, èèyàn ò lè fi iṣẹ́ tó ń ṣe sin bàbá ẹ̀ kó lòun ọmọ fi bọ́yàwó. So bàbá ẹ̀ dẹ̀ wu ọ̀rọ̀ ẹ̀ lóòótọ́ pé òótọ́ dẹ̀ ni ọmọ yìí dẹ̀ nírònú o, ṣùgbọ́n láti la oko fóònù nìkan yóò ṣòro, ó ní láti pe gbogbo àwọn àbúrò ẹ̀ jọ. Ẹ̀gbọ́n yín wá sọ́dọ̀ mi o, ó ní kí n lako fóun o, mo wá wò pé gbogbo yín náà ló yẹ kí n la oko fún. Bàbá yẹn wá la oko fún gbogbo wọn. Do you know èyí àkọ́bí yẹn nìkan náà ló tún bójú tó ko tiẹ̀ ní máa ń lọ sóko lóòrèkóòrè, ó ń sanko, ó ń sọ̀gbìn, irúgbìn ẹ̀ dẹ̀ dáa. Ńgbà tó wó dẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀ tí irúgbìn rẹ̀ ti dáa, ó fẹ́yàwó, bàbá ẹ̀ fẹ́yàwó fún un. Ṣé gbàgbé ńgbà tó ti jọ́ ọmọ olórogún mẹ́ta kọ́mọ́ bá dàbí ẹni pé wọ́n fẹ́ràn kan, wọ́n yàn kan pọ̀ sí wọ́n yàn àwọn kan láàyò. Bàbá wọn fẹ́yàwó fáwọn tó kù náà, ṣùgbọ́n àlà ni ó fòkó ọ̀lẹ hàn, wọn ò bójú tó ko, fáàrí làwọn ń ṣe, ire oko ẹ̀gbọ́n wọn jáde dáadáa, orówó tọ́jú ìyàwó, orówó ra nǹkan ìní sílé, ó ń gbégbé ayé tó dáa, ó dá ìyàwó ẹ̀ lóko wò. Báwọn àbúrò rẹ̀ tí wọn ò bójú tó ko wọn bá ṣe dìde ọ̀tẹ̀ nìyẹn.
ló di pé wọ́n máa dẹ ìyàwó wọn síyàwó ẹ̀gbọ́n wọn kó máa bá wọn jà kó máa jọ kó máa bá jà nínú ilé bàbá wọn náà wọ́n sì ń gbé. Mọ̀ pé láyé àtijọ́ ilé bàbá wa la ti bẹ̀rẹ̀. Èmi fúnra mi ìgbà tí mo máa bí first born nílé dádì mi mo bí sí. That is our culture nílùú òkè. Tá bá bí máa kọ́ bí àsọ pé ilé bàbá wa la ti fẹ́ sọ lórúkọ. That is our own nature. Mi mọ bó ṣe rí ilẹ̀ bòmí o. Kí n mọ̀ sọ wípé gbogbo wa bó ṣe rí lọ́dọ̀ gbogbo wa nìyẹn. Bò bá wa ṣe nìyẹn bí èmi ṣe nìyẹn. I will never lie for any reason. Kí n wá package ara mi. No, I don't package. I will always say the real, the fact, the truth. So inú ilé bàbá wọn sì ń gbé. Àwọn yẹn máa dẹ ìyàwó wọn sí ìyàwó ẹ̀gbọ́n wọn. Bó bá gbé gbá wọn á ní ó gbé dáadáa, bó gbá o wọn á ní ó gbé dáadáa, bó pọnmi wọn á ló gbé dàálẹ̀, bó gbálẹ̀ wọn á ní kò gbá mọ́, bó gbálẹ̀ wọn á ní ó kó sẹ́gbẹ́ kan ó kò tì. Bàbá wọn láti invite wọn kí wọ́n wá ló ń fàjánù ilé òun ò fẹ́ gbogbo eléyìí o. Ó pè wọ́n láàárọ̀ kùtù kó tọ́pọ̀ àwọn ìyá wọn náà. Ṣé mọ̀ pé gbogbo àwọn ọmọ yìí ni wọ́n ti rojọ́ fún ìyá wọn. Nígbà tí bàbá wọn sọ pé kí ló dé kí ló fàjà láàrin wọn, èsì táwọn ọmọ yẹn fọ̀ ni wípé kí bàbá àwọn gba oko. It's like that in Yoruba land generally. God bless you sir, because àwọn èèyàn kan lè sọ pé kì í ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tàwọn. Nígbà tí bàbá wa béèrè pé kí ni tí ń fàjà láàrin yín lójoojúmọ́ gan tẹ́lẹ̀ parí ẹ̀, èsì tí ìkànnì wọn máa fọ̀ ni wípé bóyá kí bàbá àwọn ó gba oko tó là fún àwọn, torí pé ìfẹ́ àtìrẹ́pọ̀ làwọn fi ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Immediately tí bàbá àwọn la oko fún àwọn nìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ láàrin àwọn. Bàbá wọn wojú ẹ̀gbọ́n wọn, bàbá wọn mọ̀ pé pàdé ọ̀tẹ̀ ni ṣùgbọ́n kò lè gbẹnu wọn sọ̀rọ̀. Ìwọ Àdìó, ọ̀rọ̀ làwọn àbúrò rẹ̀ sọ kalẹ̀ yìí, kí lórí sí kò sọ nǹkan kan. So ńgbà òdìjọ́ kejì lọ́jọ́ yẹn náà ni bàbá wọn ti sọ pé ọ̀dà náà o, gbogbo yín o ẹ má débi oko tí mo là fún yín mọ́ o. Bẹ́ẹ̀ bá fẹ́ dáko kó pọ̀ sókè rajà. So now bàbá ti sọ bẹ́ẹ̀, ó wá dàárọ̀ ọjọ́ kejì. Àdìó tí mò ń sọ̀rọ̀ rẹ̀ òun bá lọ sọ́dọ̀ bàbá wọn, ó jí lọ sọ́dọ̀ bàbá wọn pé bàbá wọn ẹ dákun ọ̀rọ̀ táwọn sọ lánàá ṣé ibi tá a sọ sínú lẹ́fẹ́ fi sí ni. Bàbá ẹni bí ojú ẹ̀ làwọn àbúrò rẹ̀ ṣe ń sọ ó jiyàn gbà náà bí mo fi sí náà mo fi sí náà bó o lè ṣe wá fẹ́ kémi ó sọ̀rọ̀ mi sí. Òwe tí bàbá rẹ̀ pa fún gbà náà ni pé bí bàbá rẹ̀ bá mú gbó ìwọ náà mú gbòòrò, bí láò bá ṣe é gbé èèyàn máa gbé lálà. Bàbá dé òkèèrè a kì í wá ohun oko tì. Ìyẹn ló mú ọkùnrin òun láti kúrò nínú ilé wọn, òun lọ́kọ́kọ́ tó jáde lọ sẹ́yìn òdì. Orí tí ọba dire yóò padà sọrí náà ni at the end of the day, torí pé wọ́n dìde ọ̀tẹ̀ mọ́. So ibi tí mò ń lọ náà ni pé ìtàn yẹn fara pẹ́tọ̀ ní Adéyẹyẹ ní Tògúnwùsì. Oríṣiríṣi àwọn èèyàn náà dìde ọ̀tẹ̀ mọ́, oríṣiríṣi àwọn ọba ni wọ́n dìde ọ̀tẹ̀ mọ́, torí ọ̀tẹ̀ tí wọ́n dì pẹ̀lú Ọọ̀ni àná kò dẹ̀ sí tí wọ́n dìde ọ̀tẹ̀ tí wọ́n ń pègbọ́n ọ̀tẹ̀ lé lórí ju pòsíṣàn tó Ọọ̀ni àná náà wà lọ, pòsíṣàn táwọn Ọọ̀ni máa ń wà lọ, because wọ́n rí gẹ́gẹ́ bí pòsíṣàn ọlá dẹ̀ ni. Tí nǹkan bá ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n bá ti pe sọ́tàn wọn ó pọ̀ ni, wọ́n bá ti pọ̀ ni wọ́n pe sọ́tàn. So kò dẹ̀ sẹ́ni tí nǹkan rí òwú, orí adẹ́tù ń pètè àrán, orí adáràn ń pètè ọba, ṣùgbọ́n orí ló tá lásán bá ròkun. Orí ládé, orí lóyè, orí lọ́ba. Ọlọ́run ọba mi ní ń tó bó bá ṣe tó kádàrá ẹ̀dá lẹ̀dá ó gbà. So ọ̀gbẹ́ni Àdìó ó padà lọ sílùú mi, ó padà sóríire ń bẹ̀. Àwọn àbúrò rẹ̀ padà wá sìn náà ni. So ẹ má bínú o pé mo fìtàn gba àkókò yín o, ntọ́ bá jọun la fi wéhun ni o, epo ẹ̀pà lọ́jọ́ pósẹ̀ lérí, ọwọ́ alábàáhùn ju àrán ọ̀pẹ, ẹnu mọ̀dó jẹnu rà, ẹnu kẹ́kẹ́ jọ tẹja, ọjọ́ra wọn ló jẹ́ kí n fi wéra wọn. Mo sì nígbàgbọ́ pé bẹ́yìn tẹ́ jẹ́gbọ́n mi ẹ̀yin bàbá àti màmá mi ò bá rí nǹkan kan kọ́ ń bẹ̀ tàbí tẹ́ rí nǹkan kan píìkì ń bẹ̀, mo mọ̀ pé mi ò lè ṣàìrìn ní bí àwọn àbúrò kan tàbí méjì táwọn ó rí nǹkan kan tàbí méjì píìkì ń bẹ̀. God bless you. So n tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ò ní pé ó rọrùn lóòótọ́ kí wọ́n plan ẹ̀ pé bí ó bá dàrú kì í ṣe é tò.
àsìngbà tá a bá darú gudugudugudugudugudugudu lára reason tèmi fi shift back nìyẹn ká má morúkọ mi mọ́ lóòótọ́ gbogbo nǹkan táwọn èèyàn tí ń jáde látọ̀yọ́ tí wọ́n ń sọ gbogbo ẹni mọ̀ ń compile o wọn ò stop everyday ni wọ́n ń jáde ṣùgbọ́n mọ̀ ń compile ẹ̀jọ́ ó possible kó jẹ́ gbàtán bá tún dákẹ́ lèmi ò tún sọ pé kò sáàyè àti dákẹ́ mọ́ nígbà náà ẹ̀ ní lè pè mí lálásejù mọ́ tó dẹ̀ máa testify sí pé ah no bọ̀bọ̀ yìí dẹ̀ wá try o ó dẹ̀ wá ní sùúrù o bá a ṣe ń sọ pé wọn ò rán wọn lẹ gbọ́dọ̀ máa sọ pé kò sẹ́ni tó rán èmi náà nígbà náà because gbogbo gbólóhùn wí pé wọ́n sanwó fáwí kónkó ni wọ́n everybody ti mọ̀ pé kì í ṣiṣẹ́ owó báyìí torí tó bá jẹ́ sí owó kò yẹ kí n stop mo sá gbọ́dọ̀ yí sí owó tí n bá gbà so a sọ pé wọ́n rán wọn ni ẹnìkan kò ní lè sọ pé wọ́n rán èmi náà so àwọn tí wọ́n ń persuade mi kí wọ́n gbìyànjú láti persuade àwọn náà so that is my point so mo wá reason pẹ̀lú nǹkan tẹ́ni sọ ó ní it's a plan work so that the government can rise up and revisit the supremacy history but it is not easy for them to claim the supremacy through the history of the dead Oyo Empire. Hence, some of the Oyo people laid emphasis on the history of the dead Oyo Empire, whereas Atiba didn't establish this Oyo Atiba as an empire. It is merely Agodo Oyo that later led to Oyo Atiba, and later the name Atiba was removed to be called Oyo Town. One cannot and should never compare Ife throne of thousands of years to a throne that was established in the 19th century, 1837. The throne of Ife is true throne of Oranfe, Obatala, and Owaleriola Udidi, alias Odudua. The supremacy was not created by Awolowo, as some of Oyo allege, and the usage of Ooni as a title can be traced to some of the titles used by Odudua and later adopted by what already ordained by Osangangan Obamakin as the Onile, the owner of the land, which is abbreviated as Ooni, and later stick to it by the Onelajodogun, the son of Oromia, who streamlined the royal houses to cover the lineages of the three dynasties, which are Oranfe, Obatala, and Odudua dynasties. So, nbí tá à ń lọ náà ni wípé lóòótọ́ làwọn èèyàn kan lè plan ẹ̀ ẹni tó gbé mi wá gangan nìyẹn o pé ó possible lóòótọ́ kan ro mathematics wọn papọ̀ ẹ̀já dàrú tá a bá fún ẹ lé